ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أنا أقفهم الله سبحانه وتعالى بكاتب قلوب النبي صلى الله عليه وآله وسلم كبا وراء لياتي وصحابة أتبو بوملي النبي صلى الله عليه وسلم تتدي وجب إلى القيامة. أبلو الله سبحانه وتعالى كي أفيا وانا سنع ملي النبي صلى الله عليه وسلم قلنا الله سبحانه وتعالى كما اللي وقروا لي النبي صلى الله عليه وسلم نلي آياتني بانبا القيامة awon ise atawon adisokan atawon oro ti o ma nyoyan kuro ni eyan nabi sallallahu alaihi wasallam olorun ba lo subhanahu wa ta'ala ki o so wa kuro nbe ola ijoko sallallahu ba allah a idan le ko ti a ma nse ni ale uni ona ni tafsirul qur'an al karim ituma alquran alakwali surati ambalo wona ni suratul ankabut sura alantako surati olorun ba allah subhanahu wa ta'ala toti fi awon ebo eleyi ti awon elebo ti won sin awon usha eleyi ta awon elebo ti won sin toti fi we ile alantako في الضعف والحقارة نبي لله أو وسائيات لي أكبر يوم الله أبا الله سبحانه وتعالى في وان وي إلي ألان تاكو نبي توان يكبر دي نبي تي وان لدي نتوري أنا فيك بني سورة إني سورة العنكبوت سورة العنكبوت سورة إني أنكالو لوني قالوا قالوا أبا الله أما تسواجو لاتي آية 64 من سورة التي آية 64 من سورة العنكبوت. أعوذ بالله من الشيطان الرجيم، وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون
وبنعمة الله يكفرون ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين الله سبحانه وتعالى قل وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون Ọlọ́run bá ní ayé yìí kò sí nǹkan kan tí a lè fi wí. Ayé yìí ò jẹ́ nǹkan kan wà máa há bí i alhayatu dúnìyà. Ìsẹ̀mí ilé ayé yìí tó ń tan àwọn èèyàn jẹ. Ìsẹ̀mí ilé ayé yìí tí ó ń dùn máa wọn èèyàn. Ilé ayé táwọn èèyàn wà mẹ́yà. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní wà máa há bí i alhayatu dúnìyà. Ọlọ́run bá ní ìsẹ̀mílẹ̀ ayé yìí kò sí nǹkan tá a lè fi wé kò já mọ́ nǹkan kan ìlà láhàwù ń wá láìbè àyàfi láhàwù àti láìbè nǹkan méjèèjì yìí ò ní àpèjúwe ayé báyé ṣe rí nǹkan méjèèjì yìí alákọ̀ọ́kọ́ náà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ń sọ nínú àyà àkíkọ́tù dúnìyà pàápàá nǹkan tó ń pè láyé gẹ̀ fẹ́ni tí ó bá máa yí ẹni tí ó bá lágbọ́yé kí ni wọ́n ń pè ní ayé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó jẹ́ rọ́bù dúnìyà ọba tó dá ilé ayé wà máa líkùhà ọba tó ẹsẹ̀ òun náà ló ní ilé ayé wà mo dàbíruhà ọba tó ẹsẹ̀ òun náà ló ń darí ilé ayé Ọlọ́run ọba yìí òun náà ló wá ń júwe báyé ṣe rí fún wa. Àláyá ìlànà man khalaqa. Ṣọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ni mọ nǹkan tó dá ní wà húwa latiful khabir. Tó ìjẹ́ pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba tí ó ní ìmọ̀ tó kún náà ni. Ọba tí ló tó wà nínú ìmọ̀ rẹ̀ ni. Ọba tó yẹ pé ó mọ gbogbo nǹkan ni àti tó wo àti tó tóbi àti nǹkan tó wẹ̀. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba aláàánú dẹ̀ ni. Naam Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ò ní mọ ayé tì torí pé òun lọ́ba tó dá ilé ayé èyí ò sì ní dá nǹkan kó mọ́ mọ nǹkan yẹn ẹni tó mọ nǹkan jù náà lẹni tó dá òun ló nímọ̀ nípa nǹkan yẹn jù Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó ṣe pé òun náà lọ́ba tó dá ilé ayé òun ṣàlàyé fún wa hawanu hadhihi alhayati dunya Ọlọ́run ọba Alekela ń ṣàlàyé yẹpẹrẹ ìsẹ̀mílẹ̀ ayé yìí yẹpẹrẹ bó ṣe yẹpẹrẹ tó Ọlọ́run ọba ń ṣàlàyé ẹ̀ fún wa. Táwa bá ní ká gbé sí ẹgbẹ́ Alkiyama. Táwa ní kí a gbé ayé yìí ká gbé sẹ́gbẹ́ Alkiyama ayé yẹpẹrẹ gan ayé ò jẹ́ nǹkan kan. Ayé ò nítumọ̀ ayé kéré gan. Táwa gbé sẹ́gbẹ́ Alkiyama. Naam. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala jíkọ̀ ayé pé ayé ò jẹ́ nǹkan kan ayé ò nítumọ̀ kankan ayé in tó yẹpẹrẹ ni kò dẹ̀ já mọ́ nǹkan kan ju nǹkan méjì lọ nǹkan alákọ̀ọ́kọ́ láhùn aláhùn kí náà ń pè ní aláhùn nǹkan tó ń pè bẹ́ẹ̀ òun náà ni ìṣẹ̀gọ́lù ìsáni bí máa láyà níhì wà láyà húnmùhù nìtọ́ ń pè ní aláhùn ni kéèyàn máa wá ìrojú pẹ̀lú nǹkan tí kò kàn án nǹkan tí ò wúlò kéèyàn máa fi ká ìrojú bára rẹ̀ so irú nǹkan bẹ́yẹn náà ń pè ní láhùn so àbí ká sọ wípé alìsìmtáìwù bí màláfíàtì dúnìyà kéèyàn máa gbádùn àwọn nǹkan adùn ilé ayé
gbogbo àwọn nǹkan tó bá jẹ́ sí pé ó lè mú ẹ̀míyàn kúrò níbi ìrántí ọlọ́run bá lọ́sùn tààlà ó lè ma gbádùn ó lè ma dùnmá ẹ̀míyàn tẹ́yìn fi ní mójútó nǹkan tó yẹ kí yàn ṣe gbogbo nǹkan ẹni láhùn ó yẹ báyìí sí nǹkan tó bá jẹ́ sí pé ẹ̀mí yóò ma gbádùn rẹ̀ yóò wá mú ẹ̀míyàn gbàgbé nǹkan tó pàtàkì tó yẹ kó mójútó yóò mú ẹ̀mí yẹn fọ́nú fọ́ra lórí nǹkan tó pàtàkì tó yẹ kó mójútó so nǹkan tí ò wúlò nǹkan tí kó pàtàkì nǹkan tí ò wúlò kí a máa gbájúmọ́rú nǹkan bẹ́yẹn so láhùn ní nǹkan yẹn so aláìbu òun ti ẹ̀ òun náà ni eré aláìbàfẹ́ ìtànkù ní aláìbù ni ọlọ́wọ́ba lọ ṣùfààna tààlá wá ń jíkú yàrí pé bílé ayé ṣeré ni ẹ̀ so gbogbo àwọn nǹkan tó wà nílé ayé láwọn ṣùtọ́mù dúnìyà àwọn nǹkan tí yíó parẹ́ tí ọlọ́wọ́ba lọ ṣùfààna tààlá dá sílé ayé láwọn nǹkan ìgbádùn àwọn ìgbádùn tí ó parẹ́ so yíba yìí sí so kò sí nǹkan kan tí ó jẹ́ báwọn nǹkan yẹn ṣe tóbi tó yẹn bó ṣe pàtàkì lójú àwọn èèyàn kò jámọ̀ nkankan nǹkan yẹn pẹ́rẹ́ ní lẹ́gbẹ́ alkiyama nǹkan kan ní fíjẹ́ sí wípé yóò kà máa mú èèyàn pò níbi ìrántí ọlọ́run bá lọ́sùn fún àwọn tó ṣe pàtàkì tó ṣe pé nítorí ẹ̀gbọ́n lẹ́yìn tó lè dá wa wá sílé ayé tó téèyàn bá gbájú mọ́lé ayé yẹn so nǹkan tó yẹ sí pé ní tí ó pàtàkì tí kò wúlò tí ó padà máa gba tó kúrò lọ́wọ́ èèyàn tó yẹ kí èèyàn lu ìṣẹ̀mí ayé yẹn fún ni ṣọlọ́run bá lọ́sùn àwọn tọ́lá ní bílé ayé ṣe rí ni ọlọ́run bá wá ní wa inna dárọ̀ àfíràtà làhíyà hayawan ọlọ́run bá ní àti pé dájúdájú alkiyama ilé ìgbẹ̀yìn tó yẹ sí pé òun náà ní ilé ìgbẹ̀yìn gbogbo ẹ̀dá làhíyà hayawan ọlọ́run bá ní òun ní ìsẹ̀mí eléyìí tí ó máa bẹ lọ gbére eléyìí tí ó ṣẹkú tí ò ní tán ìsẹ̀mí tó yẹ sí pé kò ní síkú mọ́ lẹ́yìn rẹ̀ nítorí ẹ̀ náà fi pé ní kíni alhayawan nítorí pé ìsẹ̀mí yìí ìsẹ̀mí kan ní tí kò ní sí ikú lẹ́yìn rẹ̀ àìsí ò ní máa bá àwọn èèyàn kò ní máa bá àwọn ìsẹ̀mí tí àwọn èèyàn máa lò lọ́jọ́ náà kò ní títàn ò ní bá ìsẹ̀mí ẹ̀ so lọ́nà ọba àlejò fi pé ní alhayawan so masdaru ni hayawan jẹ́ fún hayya masdaru ló jẹ́ fún náà ọlọ́run bá ní láwùkánú ya ìlàmùn láwùkánú ya ìlàmùn ọlọ́run bá ní tó bá yìí pé wọ́n mọ̀ ní tó bá yìí páwọn èèyàn bá mọ̀ ní tó bá mọ̀ yìí máa dúdú wọ́n bá mọ̀ pé bílé ayé ṣe rí nìyí wọ́n bá mọ̀ yìí pé ilé ayé kìí ṣe nǹkan tí èèyàn máa ń wà máyà nítorí pé gbogbo àwọn ìgbádùn ilé ayé yìí bó bá ṣe kó tóbi tó nǹkan tí ó padà tán ni àwọn ìgbádùn ilé ayé yìí bó bá ṣe kó tóbi tó ta bá gbé sẹ́gbẹ̀ẹ́ talkiyama a rí pé nǹkan kan tí ó kéré ni nǹkan tí ó yẹpẹrẹ ni nǹkan tí ó pàtàkì ni lẹ́gbẹ̀ẹ́ ìgbádùn ti alkiyama àfọwọ́lá alámatu sa'idi nínú tafsir wọn eléyìí tí a máa ń kà fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí wọ́n sàlàyé wọ́n ni yukhbiru ta'ala an halati duniya wal akhira ọlọ́run ọba lọ subhanahu ta'ala ń fún wa ní ìrù nípa ìṣesí ayé àti alkiyama ọlọ́run ọba ń fún wa ní ìrù nípa ìṣesí ilé ayé àti tọjọ́ ìkẹyìn fi dhimni dhalika at-tazhidu fi dunya wa at-tashwiq lil ukhra ninu iroyin to lawon ba le kilawon fun wa ni pa ayat al-qiyamah yi ninu iroyin ye at-tazhidu fi dunya o wa nbe ye ni pe ikere aye loju awa muslimi imu aye pelu owo ti o kere pẹ̀lú ọwọ́ tó fúyẹ́ kí a ní zúrùdù ọlọ́run bá ń zà hádà wa ó ń kéré ayé lójú wa
o n gbe titobi aye o n gbe kuro ninu okan wa o si fi han wa pe aye nkan ti a gbodo ni zuhudu nbe ni nkan ta gbodo mu ni kekere wa tashwiqu lil ukhra o de n gbe wa lu nbe olorun ba lo subhanahu wa ta'ala o se wa lo ti kokoro alqiyama wipe ohun ni nkan ti o ye ki a ma so ti kokoro fun alqiyama ni nkan ti a o dun to ye ki a ma gbiyanju bawo laye fe towo bawo ni o se ni bo ma lowo fa qala olorun ba so pe wa ma hadhihi alhayatud dunya fi alhaqiqah olorun ba ni ile aye yi se ni ile aye yi ta ba ni ka wo lododo ko si nkan kan ta ni fi we ko si nkan kan to je illa lahu wa la'ibu talhu biha alqulub illa lahu wa la'ibu talhu biha alqulub ko si nkan kan to ja ma ju lahu wolo nkan ire nkan ti o wulo nkan ti o ma mu emi ku ni bi to pataki to ye ki emi se kini to ye ki emi gbajuma to ye kemi mojuto ile aye a ma gbe emi yan ku ni bi to pataki emi yo wa so ma aye to se pe nkan ti o se kini nkan ti o wulo ni nkan ti o tobi ni wa tal'abu biha al-abdan so aye si ni nkan ti ara o ma se kini ti ara o ma fi sere ti o fi gbagbe al-qiyama بسبب ما جعل الله فيها من الزينه واللذات نيتوري awon nkan tolo ba ri gela dasile aye ni oso ati awon adun awon oso ati awon adun yen ohun ni yo ma wu emi ti o ma wa mu emi ku ni bi to se pataki to ye ke mi mojuto ohun ni yo ma wu ara eleyi ti o ma mu ara kúrò níbi tí ó ṣe pàtàkì tó yẹ kí ara kí ó mójútó wà ṣàhàwátì kọlíbátì lèkòlóòbí bisábàbí ma já ìlàlọ́hù fíhà bisábàbí ma já ìlàlọ́hù fíhà mílà zina ti wàlá záti wà ṣàhàwátì kọlíbátì lèkòlóòbí mọ́ ìrìnbọ̀ àti àwọn ìgbádùn eléyìí tó yẹ sí pé ó máa ń tan ẹ̀mí jẹ ẹ̀mí tó bá àwọn ẹ̀mí àwọn ọkàn tó gúnrí kú lọ́dọ̀ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala àwọn àgbàrù tó máa ń tàn jẹ tí ó máa ta àwọn ọkàn tó gúnrí kú lọ́dọ̀ ọlọ́run ọba jẹ tọ́lọ́run ọba àdìkẹ́lá dá sílé ayé albáhìjà lèlùyún ilgọ́fìlà eléyìí tí ó máa ṣe yòyòyò ní yóò máa ṣe yòyò sí àwọn ojú eléyìí tí ó ti gbàgbéra tó ti gbàgbé tọ́lọ́run ọba àdìkẹ́lá ní kọ́ wá ṣe láyé àwọn ojú tó ti gbàgbé ìrántí ọlọ́run ọba lọ́sùn máa tààlà yóò ma àwọn ìgbádùn tọ́lọ́run bá dá sílẹ̀ ayé yóò ma sí ìyòyò lójú àwọn ojú yìí al-mufarriha ti lin-nufusi al-mubtila ti al-batila eré tí ó sì máa mú ìdùnnú wọnú àwọn ọkàn tó ti bàjẹ́ títún ba nǹkan jẹ́ àwọn ọkàn tó ti bàjẹ́ títún ṣe bàjẹ́ àwọn ọkàn yẹn ti bàjẹ́ wọ́n tún wá ń balẹ̀ jẹ́ wọ́n tún ṣe ìbàjẹ́ irú àwọn ọkàn bẹ́ẹ̀ òun ni àwọn adùn tọ́nà ọba àdìkẹ́lá dá sílé ayé àwọn ọ̀ṣọ́ tọ́nà ọba àdìkẹ́lá dá sílé ayé ni ó ma múnú ọkàn yẹn dùn súnmọ́tẹ̀zúrú sẹ̀rí àyè lẹ́yìn náà gbogbo ẹ̀ wà tán kíákíá láìpẹ́ ní kíákíá ni gbogbo ohun tí ó ń dùn gbogbo ohun tó ń lọ́ṣọ̀ọ́ gbogbo ohun tó ń tàn tó ṣe yòyò yẹn yóò padà wá tán wàtàǹkọ́dì jẹ̀míà gbogbo ẹ̀ pátá ni títàn padà wá dé bá wà lámì yàṣùlmínà mùhìbúhá ìlà alànádàmì wàlhásọ́rọ́tí wàlhùsọ́rọ́ ẹni tó bá wá nífẹ̀ẹ́ ayé yìí tó nífẹ̀ẹ́ gbogbo àwọn yòóyìn ayé yìí gbogbo àwọn ìgbádùn ilé ayé yìí tó bá nífẹ̀ẹ́ rẹ̀ kò ní rí nǹkan kan mú jáde nílé ayé kò ní rí nǹkan kan mú nílé ayé ìlà alànádàmì ju àbámà lọ kò ní rí nǹkan tó wúlò mú jáde láyé nínú gbogbo àwọn nǹkan tí ó ń tàn jẹ láwọn ìgbádùn ilé ayé àwọn ọ̀ṣọ́ ilé ayé yẹn tó bá padà di pé ó kú tó dagun nǹkan yẹn lẹ̀ kò ní rí nǹkan kan mú dání ju àbámà lọ yóò padà máa kábàámà ní pé ṣé gbogbo ohun tó ń wá lu ìsẹ̀mí ayé òun lé lórí náà lélẹ̀ bóun ṣe ra mọ́tò bóun ṣe kọ́lé
bó wọn ṣe ra wọn sọ ńláńlá bó wọn ṣe jẹ àwọn oúnjẹ tó ṣe pàtàkì gbogbo ẹ̀nà ti padà wá tẹ́yìn kò sí kankan ń bẹ̀ tó sáǹfàní fún mọ́lẹ́yìn tó ti kú ti wù kí ní ti dókùn kò sí kankan tí ó mú jáde ju àbámà lọ àti òfò òní ó padà bá jáde láyé wà á mà dárùn àfihàn àmá ilé ìkẹyìn fàyínàhà dárùn hayawan dájúdájú òun ni ilé ìsẹ̀mí gbére ibi tá ti lo ìsẹ̀mí tí ò ní dópin ayé alhayatul kamila tu wọ́n ni túnmọ̀ alhayawan oní ni alhayatul kamila ìsẹ̀mí tó pé pérépéré alẹ́tì min lawazimiha an takuna abdanu ahliha fi ghayatil quwwa ilé tó yẹ sí pé nínú túnmọ̀ rẹ̀ nínú túnmọ̀ alhayawan ta sọ wípé ìsẹ̀mí tó pérépéré ni nínú túnmọ̀ rẹ̀ òun náà ni a ń takúná àbdánù àhìlíhà fi ráyà tí kò wà òun náà ni pọ́jẹ́ sí pé ara àwọn tí wọ́n ń lo ìsẹ̀mí yóò ní agbára tó dópin ara wọn yóò ní agbára tó dópin àwọn tí ìsẹ̀mí yẹn ń bẹ fún ìsẹ̀mí tó pé yẹn agbára tó dé ògóngó ọmọ bẹ fún ara wọn látara pé ìsẹ̀mí yẹn ìsẹ̀mí tó pé ni wọ́kúwáhùn fi ráyà tí ṣèdá agbára wọn yìí náà tún wà ní yóò lè kókó dópin lè á náà àbùdánù wàkówà kólé kọ̀tìlì ṣayá nítorí pé àwọn ara yìí àwọn ara kan ní wọn àwọn agbára yìí agbára kan ní wọn jẹ́ kólé kọ̀tìlì ṣayá tó ẹ́ sún wọn dá wọn láti lo ìsẹ̀mí tó pérépéré wà á ń yàkó na mọ̀júdàn sí ha kulluma wa an yakuna mawjudan fiha kulluma takmulu bihi alhayat yosi ma be ninu awon isemi yi yo ma be ninu awon agbara yi atawon ara yi kulluma takmulu biha alhayat gugu awon kan ti isemi fi pe fun edani o ma be pelu e wa ta timu bihi ti isemi o fi di nkan to pe wa ta timu bihi alazatu bákaná tí gbogbo ìgbádùn ó fi di tó pé fún yà mẹnu fari hati kúrò bẹ̀rẹ̀ láti àwọn nǹkan tí bẹ̀rẹ̀ láti bí àwọn nǹkan tó ma ń mú inú dùn tó ma ń mú ọkàn dùn wà ṣàwátí abdán àti àwọn ìgbádùn ara mẹnan ma'áki nínú àwọn nǹkan tá ń jẹ walma sha'ribi àtàwọn nǹkan tá ń mú walma nakihi àti ìfẹ́yàwó ìlọ́kọ wà ghayri dhalika mimma la aynun ra'at àti àwọn nǹkan míì tó yàtọ̀ sáwọn nǹkan tàbí kàí nínú nǹkan tó jù rírí tọ́lọ̀mù balẹ̀kẹ́ láti dá fún ìgbádùn àwọn èèyàn tí wọ́n jẹ́ ní ọlọ́run ọba aljanna nínú aljanna wà láhùzùnú sẹ́miat nǹkan tẹ́ tí ó gbọ́rí wà láhùtọ̀rọ̀ alákọ́lbí báṣàrí tí ọkàn èèyàn kankan ò sí orí tí ò sẹ́ wúyẹ́wúyẹ́ sọ́kàn èèyàn kankan rí láwùkẹ́ àánú yà àdàmùn tó bá yẹ kí wọ́n mọ̀ ni wọ̀n bá mọ̀ pé alkiyama ni ìsẹ̀mí tó wúlò tó kún fún gbogbo àwọn àǹfààní yìí ìsẹ̀mí ilé àwọn àmọ́yà yẹn ìsẹ̀mí kan tó yẹ sí pé eré lásán ni awẹ́wà lásán ni ìsẹ̀mí tí ò wúlò ni tó yẹ sí pé gbogbo tó bá wù kí èèyàn kó jọ mẹ́ ọ bá ṣe wù kó dùn tó ọ bá ṣe wù kí àwọn nǹkan yẹn kó lọ́ṣọ̀ọ́ tó yóò padà parẹ́ títán padà dé bá ni téèyàn ní rí nǹkan kan mú jáde kúrò mbẹ́ so àmọ́sẹ̀mí alkiyama òun ìsẹ̀mí tí ò ní dópin ìgbádùn rẹ̀ sí ni ìgbádùn tó pé pérépéré agbára àti ìsẹ̀mí yẹn ni ìsẹ̀mí tó pé pérépéré tí ò ní dópin tó ìjẹ́ sí pé gbogbo àwọn ìgbádùn tó wà ń bẹ̀ àwọn ìgbádùn tí yóò máa mú inú dùn ni tí yóò sì máa jí àwọn ìgbádùn ara ní àwọn nǹkan jíjẹ àwọn nǹkan mímu àwọn ìfẹ́rẹ̀ ẹni sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn nǹkan tó jù rírí tí ò gbọ́rí tí ò sì sọ wúyẹ́ sọ́kẹ̀ẹ́ nìkan kan rí tó bá yẹ pé bá mọ̀ bẹ́ẹ̀ láwùká ló yà àlẹ́mú ọlọ́run tó bá yẹ́kọ́ bá mọ ilé ìtànsọ ni làmá àtàrù dúnìyà wọn bá ti wálé ayé máyà tó bá yẹ́kọ́ èèyàn bá mọ báyé ṣe rí ni tó ń mọ pàápàá bílé ayé ṣe rí tó sì mọ alkiyama tó bá wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn làmá àtàrù dúnìyà wọn bá ti wálé ayé máyà wọn alẹ́ àfẹ́rọ̀ wọn bá ti gbọ́lá fún ayé lórí alkiyama wọn bá ti wálé ayé máyà kán wá fi alkiyama wọn lẹ̀ láì mójútó wà láwùká ló yà àkìlúùnà lamara zibu andari hayawan to ba je si pe awon eyan ba gbon ni to ba yin po ba gbon ni won o ba ti gunri ku nibi a ile ti a ti lo isemi to pe pere pere isemi ti o lopin yen awon o ba ti gunri ku nbe
lọ síbi tí wọ́n ti lo ìsẹ̀mí tí a yóò dópin ìsẹ̀mí tí ó padà tán kò bá ti jẹ́ pé òun ó gbọ́lá fún lórí ìsẹ̀mí eré tí ò ní dópin wàrọ́rọ̀ ibù fi dárí láhúí wàláìbì وَرَغِبُ فِي دَارِ اللَّهْوِ وَاللَّعِبِ wọn bá ti máa sojú kòkòrò wọn bá ti máa sojú kòkòrò ilé eré ilé awẹ́wà orí báyìí sí ilé tí wọ́n sojú kòkòrò rẹ̀ yẹn وَرَغِبُ فِي دَارِ اللَّهْوِ وَاللَّعِبِ فَدَلَّ ذَلِكَ عَلَى أَنَّ الَّذِينَ يَعْلَمُونَ ilé wa ń tọ́ka sí pé àwọn tí wọ́n mọ̀ àwọn tó jẹ́ onímọ̀ làbúdá an yóò áfẹ́rù àṣírọ̀tà àlàdúnìyà dandan ni káwọn ẹni wọ̀nyí kí wọ́n gbọ́lá fún alkiyama lórí ayé tẹbá ti láwọn tó yẹ́ sí pé wọ́n gbọ́lá fún alkiyama ju ayé lọ àwọn làwọn tí wọ́n ní mà àwọn tí ma ń bẹ fún nìyẹn tẹbá ti wọ́n ráwọn tó yẹ́ pé ayé ni wọ́n gbọ́lá fún lórí alkiyama àwọn aláìmọ̀ nìyẹn wọ́n mọ pàápàá ń tán pè láyé wọ́n sì mọ alkiyama ló fi jẹ́ sí pé wọ́n gbọ́lá fún ayé ìjọ alkiyama lọ ìsẹ̀mí ayé yìí òun ni wọ́n gbé léjú ju ìsẹ̀mí alkiyama lọ ṣùgbọ́n àwọn tó bá jẹ́ onímọ̀ ìsẹ̀mí ayé yìí wọn kì í gbọ́lá fún lórí alkiyama alkiyama ni wọ́n gbọ́lá fún lórí ayé torí pé wọ́n mọ̀ pẹ́lẹ́ ayé gbogbo tó bá wù ká máa rí nígbàdùn ilé ayé nǹkan kan tí ò lọ títí ni tó yẹ pé yóò padà dópin ni lima ya'lamunahu min halati ad-darayn nítorí tí wọ́n mọ̀ nínú ìsesí ilé méjèèjì wọ́n ma ìsesí ayé wọ́n sì ma ìsesí alkiyama so ìmọ̀ tí wọ́n wá mọ̀ nípa ìsesí condition àwọn ayé méjèèjì o ní òmù wọn gbọ́lá fún alkiyama ju ayé lọ so nítẹ̀síwájú ọlọ́run ọba lọ́sùn àti aláwa sọ wípé fa'idha rakibu fil fulki da'u llaha mukhlisina lahu ad-din falamma najjahum ila al-barri idha hum yushrikun ọlọ́run ọba lọ́sùn àti aláwa láàyè yìí òun sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́bọ àwọn ọ̀ṣẹ́bọ ọlọ́run ọba lọ́sùn àti aláwa ń ṣàlàyé bí wọ́n ṣe rí fún wa ìwà tí ń bẹ lọ́wọ́ àwọn ẹlẹ́bọ báwọn ẹlẹ́bọ ṣe rí nígbà tán bá wà nínú àdánwò àdánwò tán rí wípé ẹbọ táwọn ń ṣe àwọn òòsà táwọn ń sin yẹ kò lè gbà wọ́n lẹ̀ nínú àfọlọ́run ọba allah báwo ni wọ́n ṣe máa ń ṣe eléyìí báyìí ni ìṣe sí àwọn ẹlẹ́bọ àsìkò ànábì sọlọ́lá àṣálàm àtàwọn ẹlẹ́bọ tó ṣáájú àsìkò ànábì sọlọ́lá àṣálàm tó ti sẹ̀mí ṣáájú àsìkò ànábì sọlọ́lá àṣálàm naam ọlọ́run ọba àdékẹ́lá ń jẹ́ kó pé nínú ìròyìn àwọn kèfèrí àwọn tí ń tako ẹ̀sìn ọlọ́run ọba lọ́sùn fáànà tààlà yìí tó ń tako ọlọ́run ọba lọ́sùn fáànà tààlà yìí ìṣe sí wọn ni pé ìdárọ́ kìbú fil fulk ọlọ́run ọba ní tán bá gun ọkọ̀ ojú omi tán bá wà nù ọkọ̀ ojú omi tán ń sìnrìn àjò lẹ́ni tó gun ọkọ̀ ojú omi dáàwò láha mukhlisi ní alákùtì ọ̀rọ̀ kan bẹ tí wọ́n ti gbé pamọ́ sí rí ọ̀rọ̀ yẹn náà ni pé tí tán bá wà nù ọkọ̀ ojú omi yẹn tán ń sìnrìn àjò nù ọkọ̀ ojú omi yẹn tí ìpa ọmọ bá wá fẹ́ dé tí ìjì tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni tó bá bẹ̀rẹ̀ sí máa jà lórí omi tíjì bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa jà lórí omi bẹ́yẹn gbogbo àwọn arìnrìn àjò tó bá wà nínú ọkọ̀ ojú omi wọ́n ti mọ̀ wípé ewu ti dé nìyẹn àfi tọ́nà ọba àlékẹ́ bá là wọ́n nìkan ni wọ́n ní parẹ́ ni wọ́n ní parun torí pé ìdí orí omi ó ní agbára gan ìdí orí omi ní agbára gan ó dẹ̀ máa ń da ọkọ̀ ojú omi nù ni sọ́nà ọba lọ́sùn àwọn ọ̀tá sọ wípé fàyíza rọ́kì bùfin fúlùkì tí wọ́n bá gun ọkọ̀ ojú omi tán sìnrìn àjò lórí ọkọ̀ ojú omi tíjì wá bẹ̀rẹ̀ sí máa jà tíjì fẹ́ da ọkọ̀ ojú omi nù dáàwò láha mukhlisi ní aláhùdí ọlọ́run ọba ní ìṣesí wọn ni pé wọ́n máa pe ọlọ́run ọba lọ́sùn àwọn tààdá wọ́n máa pe ọlọ́run ọba ní wọ́n máa pè nígbà yẹn mukhlisi ní aláhùdí lẹ́ni tí ó ń pe ọlọ́run ọba yìí nìkan oṣù tó ṣe ọlọ́run ọba lọ́kàn oṣù níbi pípé wọ́n ní sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run ọba wọ́n ní nǹkan míì lẹ́yìn ọlọ́run ọba lásìkò yẹn gbogbo àwọn ẹbọ tí wọ́n ń ṣe yẹn gbogbo àwọn òòsà tí wọ́n ń pè tí wọ́n ń sìn yẹn wọ́n ní
won ni kepe won won si ni fi won sorogun pelu olorun ba lasiko yen tori wipe won ti wa nu suru won de mo wipe awon osayi o ni kapa won lagbara lati gba won le nu suru yen ju olorun ba ni kan lo olorun ba ni kan no mo wa pe won ni pe nkan mi papo mo olorun ba ituma mukhlisina lahuddin ni won ni ikhlas ni bi du'a o kan se ni bi adua ti won se yen won ni ikhlas mo yen ni pe won se olorun ba lokan ni bi adua yen won ni pe nkan mi won ni pe awon osa won leyin olorun ba باشي من شيني الله واني فلما نجاهم الى البر نيغبا تولون با ليكلا با لا وون كو ني دي ويي تون دي اوري ile تون سوكاله سوري ile تان بلو انو الله با بلو كي الله با لو سبحانه وتعالى تولون با ليكلا في مو كون بي وي ين تولون با يو وون كون بي ايتري سينو مي اذا هم يشركون ايغبا ين الله با بيري سيسه با بيري الله با won ma ba olorun ba worogun won ma se ba pelu olorun ba Allah subhanahu wa ta'ala so kini afa wa sa'di kini so nipa aya yi won ni thumma alzama ta'ala almushrikina bi ikhlasihim lillahi ta'ala fi halati shidda inda rububi albahri wa talatumi amwajihi wa khawfihim alhalaka yatrukuna idhan andadahu ويخلصون الدعاء لله وحده لا شريك له فلما زالت عنهم الشدة ونجا من أخلصوا له الدعاء إلى البر أشركوا به من لا نجاهم من شدة ونجا من أخلصوا له الدعاء إلى البر أشركوا به من لا نجاهم من شدة ولا أزال عنهم مشقة فهل لا أخلصوا لله الدعاء في حال الرخاء والشدة واليسر والعسر ليكونوا مؤمنين به حقا مستحقين ثوابه مندفعا عنهم عقابه مندفعا عنهم عقابه wọ́n ni tún ma alzama ta'ala al-mushriki na bi ikhlasihim lillahi ta'ala wọ́n ni lẹ́yìn náà ọlọ́wọ́ bá lọ ṣùfàánà ta'ala wá ṣe lọ́rọ̀ ayà ó ṣe ní dandan fún àwọn tí wọ́n ṣe bá pẹ̀lú ọlọ́wọ́ bá lọ ṣùfàánà ta'ala bi ikhlasihim lillahi ta'ala wípé kí wọ́n ní ikhlasu sí ọlọ́wọ́ bá lọ ṣùfàánà ta'ala ṣe ilzam ó ṣe ilzam àwọn al-mushrikun ipe kan je eni ti o ni isafoma ajosin won fun olorun oba allah subhanahu wa ta'ala fi halati shiddati nigba ti won ba wa ninu inira tan ba wa ninu fun pinpin inda rukubil bahri nigba ti won ba wa ninu oko oju omi watalatumi amwajihi ti awon iji ori omi to bere si ma gbara won ti iji to n relu iji lori omi وخوفهم الهلاك اتي نيغبا تو وان بيرو بي يپاون با وان يتركون اذن اندادهم لاوا اسيكو يي وان ما في اوان اوسا وان تو سين وان ما في وان لين وان ني بي وان نيغبا يي ويخلصون الدعاء لله وحده لا شريك له وما وا بي اولون با نيكان اوشو لي àìsẹ́ bọ pẹ̀lú ọlọ́run ba láyé bá ọlọ́run ba wórógún ọlọ́run ba nìkan wọ́n máa ń pè nígbàtà bá wà nírú ipò yìí falama zalat anhum shiddatu nígbàtí ìnira ilé kókó tó bá wá kú fún wọn wà náà jà man akhlasu lahu addu'aha ila albarri ẹni tí wọ́n ń pè tí wọ́n àṣẹ bọ pẹ̀lú ẹ̀yẹn tó wẹ́pẹ̀ nìkan ni wọ́n ń pè yẹn tó wá là wọn tó là wọn kò ń bí ewu yìí tó mú wọn dé orí ilẹ̀ lẹ́ni tí ó parun sórí omi aṣọ́rọ̀kú bí i mọ́lá nàìjáhùnmí ṣídẹ̀tì ìgbà ẹni wọ́n ma wá bá ọlọ́wọ́n bá wórógún wọ́n ma wá fi sórógún pẹ̀lú ọlọ́wọ́n bá ẹni tí ó là wọn nínú ewu yẹn nínú fún pínpín yẹn tí ó là wọn nígbà táwọn nínú fún pínpín yẹn òun náà wọ́n fi bá ọlọ́run bá wá orogún nígbà tán bá débi tààrà ti dẹ̀ wọ́n níbi tọ́ka wọn ti balẹ̀ nígbà tán náà balẹ̀ jábá mú wọn kú òǹbí ewu tán ìgbà tán wà nínú ewu ọlọ́run bá náà ń ké pè wò ọlọ́run bá yìí wá dá wọn lóhùn ọ́là wọn kú òǹbí ewu tán
won wa lori ile nibi to kan won ti bale ti won ri pe ko sewu mo igba yan na mo wa fi sorogun pelu olohun ba in ti o le la won nigba tan wa nu ewu yen ti won akepe te pa won na mo pe ko ni ore kaka to fe se awon nigba tan wa nu ewu yen no pada won a bi so sorogun pelu olohun ba e ri pe abusi nlanla ni won sabusi gan folohun ba Allah subhanahu wa ta'ala nigba te ba wa nu soro olohun ba le npe tọ́lọ̀ bá bá wá láyé kóónú ṣòro yẹn táyẹ̀ mọ́ wá ṣẹbọ́ pẹ̀lú ọlọ́mà in tí ò níka pá láti láyé kóónú ṣòro ẹ mọ́ wá fi sàkẹgbẹ́ pẹ̀lú ọlọ́mà wá fi ṣòro pẹ̀lú ọlọ́mà ẹ mọ́ fi ṣòro pẹ̀lú ọlọ́mà nínú ìjọsìn wà láàzàlá ẹnu mọ́ṣàkọ̀tàdé ní nǹkan tó mọ́ kanga fún ọlọ́run ba nìkan oṣù ká mọ́ sẹba pẹ̀lú ọlọ́run ba nínú àdúwà síse fi hálì rọ̀kọ́ wà ṣídà nígbàtí ara bá dẹ̀ wọ́n àti nígbàtára bá ní wọ́n tó fi jẹ́ sí pé ìgbàtára bá ní wọ́n nìkan ná ní ìhìláṣù níbi àdúwà tó ń ṣe tó bá dìgbàtára bá dẹ̀ wọ́n tán wọ́n ní ìhìláṣù má wọ́n mọ́ sẹba pẹ̀lú ọlọ́run ba lọ́sùn pààrọ̀ tara ní èé ṣe tí wọ́n ṣe máa ṣe àdúwà yìí fọ́lọ́run ba nìkan oṣù láì dá nǹkan papọ̀ mọ́ ọlọ́run ba ní àwọn ipò méjèèjì tán bá bára wọn bẹ̀ wàl yusri wàl usri ìgbàtí nǹkan dẹ̀ wọn lọ ìgbàtí nǹkan tó dẹ̀ fún wọn àti ìgbàtí nǹkan tí ń nira fún wọn èyí ṣe tí wọn máa pé ọlọ́run wa nìkan láwọn àsìkò yìí liyakunu mu'minina bihi haqqan kí wọn lè bá jẹ́ olùgbàgbọ́ nínú ọlọ́run ọba lódodo torí pé ẹni tí bá ń pe ọlọ́run ọba nìkan oṣù tí ò sẹba pẹ̀lú ọlọ́run ọba nígbàtára dẹ̀ àti nígbàtára bá ní irú àwọn ẹni yẹlẹ àwọn tí wọ́n pé wọ́n jẹ́ olùgbàgbọ́ nínú ọlọ́run ọba lódodo kèésà àwọn tó yẹ pé wọ́n ń pe ọlọ́run ọba nígbàtára bá ní wọ́n nìkan nígbàtí ara bá dẹ̀ wọ́n mọ̀ pé nǹkan mílẹ̀ yàn ọlọ́run ọba wọ́n mọ̀ bọ́lọ́run ọba worogun irú àwọn èèyàn ń sẹni tó nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run ọba lódodo ìgbàgbọ́ wọn ò kí ń ṣe ìgbàgbọ́ òdodo ìgbàgbọ́ ìgbà tára bá ní wọ́n ni tára bá dẹ̀ wọ́n ìgbàgbọ́ yìí ó bàjẹ́ ìgbàgbọ́ yìí ó sọ̀rọ̀ ó yà bí mustahiqina thawabahu kan sì lè jẹ́ ẹni tí ó lẹ́tọ̀ sí ẹ̀sán látọ̀dọ̀ ọlọ́run ọba allah mundafi'an anhum iqabuhu kí ìyá ọlọ́run ọba lè kú fún wọn kí ìyá ọlọ́run ọba má bàjẹ́ wọn èyí ṣe tí wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ náà aya yìí ẹ jẹ́ kí yá sọ̀rọ̀ lórí ẹ̀ níwọ̀nba aya yìí bàbá wa muhammadu nabi wahab wọ́n máa ń mú wa láti fi ṣàlàyé pé àwọn ọ̀ṣẹ́bọ àsìkò ànábì sallallahu alayhi wa sallam àtàwọn ọ̀ṣẹ́bọ tí wọ́n ti wá síwájú kánábì sallallahu alayhi wa sallam kó tó wá sí ayé àwọn ọ̀ṣẹ́bọ tí wọ́n ti sẹ̀mí síwájú kánábì sallallahu alayhi wa sallam tó wá àwọn ẹ̀ṣẹ́bọ yìí ìgbà tí wọ́n bá wà nínú ìdẹ̀ra ìgbà tí wọ́n bá wà nínú dẹ̀kùn nìkan náà máa ń ṣẹbọ ṣùgbọ́n tí wọ́n bá wà nínú ìnira ń ṣẹbọ pẹ̀lú ọlọ́run ọba allah subhanahu wa ta'ala nígbà tí wọ́n bá wà nínú ìnira ọlọ́run nìkan ni wọ́n máa ń sìn ọlọ́run nìkan náà máa ń pè wọ́n kì í pè nǹkan mìíràn lẹ́yìn ọlọ́run ọba ìgbà tí wọ́n bá wà nínú dẹ̀kùn ìgbà tí wọ́n bá wà nínú ìdẹ̀ra nígbà yẹn ìgbà yẹn nìkan náà máa ń ṣẹbọ pẹ̀lú ọlọ́run ọba wọ́n ní eléyìí dé péye wá wípé àwọn ẹlẹ́bọ àsìkò yẹn ẹbọ tí wọn ó fúyẹ́ sí àwọn ẹlẹ́bọ àsìkò tí wà yìí àwọn ẹlẹ́bọ àsìkò tí wà yìí ẹbọ tí wọ́n gbópọn ju àwọn ẹlẹ́bọ ìgbà yẹn lọ torí pé àwọn ẹlẹ́bọ àsìkò tí wà yìí gbogbo ìgbà làwọn ń ṣẹbọ ń tiwọn kódà tá bá wà nù nira gan ó tún máa ṣẹbọ bọ́ ṣe ń ṣẹbọ nù nira òun náà ń ṣẹbọ nínú ìdẹ̀kùn tẹ bá dẹ̀ wo ọ̀rọ̀ tí bàbá sọ yìí ẹ rí pé ọ̀rọ̀ tí ó wà wàjì ọ̀rọ̀ tó wọlé ọ̀rọ̀ tó ẹsẹ̀ pé ó lójú pọ̀nà tí ó tó fi wọlé dáadáa ni àwọn ẹlẹ́bọ̀ àsìkò wa yìí tí ìṣòro bá dé ẹ rí pé ní tí wọ́n ń sìn lẹ́yìn ọlọ́run ọba yẹn náà ni wọ́n tún máa pè bóyá àpẹẹrẹ farahàn wípé mọ́tò fẹ́ lásídẹ́ǹtì nísìn ẹ rí pé ní táwọn yóò bẹ̀rẹ̀ sí máa pè láwọn àsìkò yẹn orúkọ àwọn òòsà tí wọ́n ń sìn àwọn míì lè máa pè ẹ̀jẹ̀ jésù blood of jesus blood of jesus torí pé wọ́n gbàgbọ́ wípé ẹ̀jẹ̀ jésù yẹn yóò la àwọn kù nù wàhálà táwọn wà yẹn torí pé ẹ̀jẹ̀ jésù tó la àwọn lórí àgbélébù kò ń bi ìṣòro ayé so ẹ̀jẹ̀ tí jésù wá dàálẹ̀ fún ìgbà làwọn ó lè la àwọn kù nù ìṣòro accident tí àwọn wà yẹn náà ẹ̀jẹ̀ jésù ni wọ́n mọ̀ pé torí pé wọ́n gbàgbọ́ wípé ẹ̀jẹ̀ jésù lè la àwọn kù nù ìṣòro sọmẹ́lùmí ibi tọ́kàn wọn lọ òun náà ni pààrọ̀ tí wọ́n dè má pa àbẹ́lẹ̀ tí wọ́n dè má dì àbẹ́lẹ̀ tí wọ́n gbé mì àbẹ́lẹ̀ tí wọ́n gbé kọ́rùn àbí gbogbo tí wọ́n bá dè má bóyá lè tán dè wọn ara mọ́tò yẹn náà ni òun ó gbójúlé àtẹgbẹ́ pé egbé ó gbé àwọn nígbà tí ewu bá dé yóò gbé àwọn kù ní ewu yẹn yóò lọ gbé àwọn síbi
tí fọ́kàn bá lẹ́wà àwọn ẹlùmí orúkọ ṣeéhùn wọn wọ́n mú bọnu wọ́n lè ní ahmadu tijali niyas wọ́n wọ́n pariwo abẹ́lùmí lè sọ pé yára súlàlá kò sí yàtọ̀ nínú ẹ̀ tí ń pariwo ẹ̀jẹ́ jésù àtẹni tí ń pariwo yára súlàlá àtẹni tí ń pariwo niyas ẹlẹ́bọnu gbogbo wọn pátá ẹbọnu gbogbo jọ ṣe torí pé àwọn nǹkan tẹ́ ń pè lẹ́yìn ọlọ́run ọba nígbà tẹ́ wà ní ìṣòro yìí àwọn orúkọ tẹ́ ń pè yìí ìṣòrúkọ ọlọ́run ọba àwọn ẹ̀dá ọlọ́run ọba ni wọ́n sọ àwọn ẹ̀lẹ́ ń pè lẹ́yìn ọlọ́run ọba nígbà tẹ́ wà ní ìṣòro táwọn èèyàn bá bọ́ sínú ìṣòro lónìí táwọn èèyàn bá wà ní wàhálà lónìí ẹ rí pé ibi tí wọ́n mọ wá ìgbàlà lọ ibi ẹbọ ni bẹ́ẹ̀ ni táwọn wà nínú ìdára náà wọ́n ń ṣẹbọ lọ náà báwọn ẹlẹ́bọ àsìkò wá ṣe rí yẹn ló fi jẹ́ pé àwọn ẹlẹ́bọ àsìkò wá yìí ẹbọ tí wọ́n gbó pọn ju ẹbọ àwọn tí wọ́n ṣẹ̀mí pẹ̀lú ànábì lọ àtàwọn tó ti lògbà síwájú ànábì sọ̀lọ́lá ọ̀sọ̀lá torí pé àwọn wọ̀nyẹn ni àwọn máa ń ṣẹbọ fi rọ̀kọ́ wọ́n dẹ̀ máa ń ṣe ikhlas wọ́n máa ń ṣe tawhid fi ṣidda fa'idha rakibu fil fulki da'awu Allah mukhlisina lahu ad-din falamma najjahu min al-barri idha hum yushriku bashi bashi ni so ni pari ara yin je ko ye wa wi pe addu'a kasa du'a nigba ta ba wa ninu soro ele tan pe ni al-istighatha o ni e ima sadu'a igbala ninu soro addu'a na ni ṣùgbọ́n orúkọ àdúwà tí ìyàbá ń ṣe nígbà tí ìyàbá wà ní ìṣòro ìṣẹ̀rọ́fà ní òun pè àìbáadà ni ọlọ́run ọba lọ́sùnmọ́ àtàrájì sí ọlọ́run ọba nìkan òun lọ yẹ kí a máa ṣe fún torí pọ́nà ọba sọ pé fàyíká rọ́kì kú fi fólkì dáàwò lọ́ha mú fún sí ilẹ̀ làwùdí tí wọ́n yẹ ká ní ìkìláàsì níbi dùnáwò àlìsẹ̀rọ́ tàtàṣe ẹ̀ ọ yẹ kó jẹ́ pé ọlọ́run nìkan láàmà ṣe fún à ní sẹ́fọ́ pẹ̀lú ọlọ́run bá yìí jẹ nǹkan alákọ̀ọ́kọ́ nǹkẹ́ lẹ́ẹ̀kejì òun náà ni pé àyà yìí ń jẹ́ kó ya pọ́lọ́run bá ń bẹ nítorí pé náà àwọn àmì tá a fi mọ̀ pọ́lọ́run bá ń bẹ ni wípé tá a bá pe ọlọ́run bá nígbà tá a wà ní ìṣòro ọlọ́run bá máa ń dá wa lò ẹgẹ́ bó jẹ́sí pé àwọn kẹfìrí ìdárọ́kì tába gbọ́ ọkọ̀ ojú omi tán ṣe rìn àjò tíjì bá dé dáàwò lọ́ha mùsùlùmí sí ìlànà òdì wọ́n máa pe ọlọ́run bá nìkan oṣù láìsẹ̀bẹ̀ pẹ̀lú ọlọ́run bá ọlọ́run bá sì máa là wọ́n lè kọ́ lè hìta àádá falamma na jáhù ilẹ̀ albarri tọ́lọ́run bá lè gábá wá là wọ́n tán tó là wọ́n tó mú wọn dé orí ilẹ̀ ó túmọ̀ sí pé nígbà tán pe ọlọ́run bá nígbà tán wà nínú ìṣòro yẹn ọlọ́run bá gbọ́ ọlọ́run bá sì dá wọn lóhùn ọlọ́run bá sì là wọ́n eléyìn túnmọ̀ sí kí ọlọ́run ọba lọ́sùn hàn àtàhálà ọba tó máa ń gbọ́ ohun ẹni tó bá ń pè é nígbà tó wà ní òmìnira ni ọ máa ń gbọ́ ohun ẹni tó bá pè é nígbà tó wà ní òmìnira ó sì máa ń jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ ṣe ti dìyẹn náà mọ́lẹ̀ nínú àwọn nǹkan tátorí ń bẹ̀ ni pé àṣepọ́lọ́run ọba lọ́sùn hàn àtàhálà ní òròyìn ẹ̀ ni pé ó máa ń gbọ́ nítorí pé nígbà tó ń pe ọlọ́run ọba yìí nígbà tó wà ní òṣèré ọlọ́run ọba gbọ́ ọlọ́run ọba sì jẹ́ pé wọn ó sì là wọn àbí ẹ̀kọ́ ni naam ati di ẹna mọlẹ pe a jẹ pe iroyin gbigbọ n bẹ fọlọrun ọba pọlọrun ọba ma n gbóhun ẹni tí ń pè nígbà tó bá wà ní òmìnira ọlọrun ọba sì máa ń jẹ pé gbogbo ẹni tó bá pè eléyìí ni tẹrìbùn fi dùá ọlọrun ọba ní kí wọn fi ń ṣe wá lójú kòkòrò pé ká máa pè ọlọrun ọba ká máa ṣàdúrà ni torí pé ó rinlẹ̀ pẹ̀lú ẹ̀rí wípé gbogbo ẹni tó bá pè ọlọrun ọba nígbà tó bá wà nínú ìṣòro ọlọrun ọba máa ń dá lò mo rò padà yẹn náà nínú àwọn àǹfààní tátò mú jáde ni wípé a jẹ́ sí pé ọlọ́run ọba lọ́sùn hàn àtàhálà kò sẹ́ni tí ò lè gbàdúrà rẹ̀ àwọn tọ́lọ̀ ọba lè kẹ́lá gbàdúrà wọn nígbà tán wà ní ìṣòro yìí ẹlẹ́bọ ni wọ́n dẹ̀ ké pé ọlọ́run ọba nígbà tán wà ní ìṣòro ọlọ́run sì gbàdúrà wọn báwo wá ní ìwọ tí èé ṣe ẹlẹ́bọ ẹnìkan sì wá sọ wípé ẹnu rere dọ́dọ̀ ọlọ́run ọba kó gbé kọ́ńtíráàtì àdúrà wá fóun òun lẹni ọlọ́run ọba nígbà tó yẹ pé àwọn ẹlẹ́bọ gan wọ́n ń ṣàdúrà ọlọ́run ọba sì ń gbàdúrà wọn nínú àwọn ẹ̀rí pọ́lọ́run ọba ní kí wọ́n gbàdúrà àwọn ẹlẹ́bọ nígbà tó bá pè ọlọ́run ọba nínú ẹ̀ láyà ìwà wọ́n ṣàdúrà ọlọ́run ọba sì gbàdúrà wọn báwo ni wọ́n ṣe wá fẹ́ burú tó tí wèé ṣẹlẹ́bọ tọ́lọ́run ọba ní kí wọ́n wá ní gbàdúrà tí ẹ̀ṣẹ̀ tó ga jù tọ́lọ́run ọba ní kí wọ́n kórìíra jù tí ò sì ní forí ẹ̀jẹ̀ hàn àwọn tí wọ́n kó sí ọlọ́run ọba ní gbàdúrà wọn so ó túmọ̀ sí pé àwa náà ní táyì ṣẹlẹ́bọ káwa náà lo agbára ìṣàdúrà yẹn ká fi gba nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba lọ́sùn hàn àtàhálà sórí àbí ká lo agbára yẹn ká fi gba nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba falamma najjahu ilal barri
eleyin an je ko yo yi pe annaja lilla ku nu soro odo olohun ba gboro wa si odo olohun ba allah subhanahu wa ta'ala la gboro wa si nam ni pari ara yin je ko yo yi pe o me de niyan inu awon in ti o ma sele si wa ninu isemi aye wa ni pe a ma wa ninu awon soro lawon asiko kan a si ma wa ninu awon adekun lawon asiko kan a le ma wa nu soro lo lai lai yo ma lawon asiko ta ma wa nu isoro yo si ma lawon asiko ta ma wa ninu idekun we ba yin si dan bakan na yo je ko yo yi pe ta ba ti wa nu soro ka ma wi pe nti in to ma tele o na ni kini idekun lona ba riga so pe inna ma'al usri yusra wa inna ma'al usri yusra وان مع العسر يسرا ان مع العسر يسرا الله بالله سبحانه وتعالى جي كوي بي داجو داجو اون بي بيلو انيرا ايدكو الله بالي كرا وا ريبيت ال ميجي سوغبا بالون شي ريبيت ال ميجي يان العسر الله با ريبيت الله با بارا ري ال ميجي بيلو الف لام يسر دني الله با بارا ري ال ميجي لاي ني الف لام اما فا وا جي كوي بي tọ́lọ̀ ọba àlékíọ́lá àbí nínú èdè lágbàwá tán bá dárúkọ nǹkan nígbà ọgọ́rùn pẹ̀lú alifatilam ẹyọkà péré náà nọ́sìn repeat kọ̀kọ́ jẹ́ ẹyọkà yẹn tọ́ bá ti ní alifatilam wọn bá àdákọ́ rẹ̀ nígbà 1 million ẹyọkà yẹn náà nọ́sìn repeat ṣùgbọ́n nǹkan tí ò bá ti ní alifatilam tán bá dárúkọ rẹ̀ lẹ́ẹ̀mẹwàá náà ni kì í ṣe ẹyọkà tán bá dárúkọ rẹ̀ nígbà 100 ni nǹkan yẹn kì í ṣe ẹyọkà a jẹ́ pé ta bá gbé àgbọ́ èèyàn ta bá sọ kalẹ̀ wá sínú àyà yìí a jẹ́ pé wọ́n sùúrù kan náà ọba àlékẹ́lá ń rìpíìtì yóò sùúrù méjì ọlọ́ọ̀ba àlékẹ́lá ń pààrà ìnira ẹyọ kan péré lọ́nà méjì ó sì ń ṣe kí ló sì ń jẹ́ pé pé ìdẹ̀kùn méjì ni ìnira ẹyọ kan láwọn afáàfin jẹ́ pé kò wá sí bí ìnira sì lè burú tó láyé nǹkan méjì nǹkan ẹyọ kan ò lè borí nǹkan méjì láyé ọ̀gẹ̀lẹ̀bà ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ìní ìnira méjì ò lè borí ìdẹ́ra ìnira ẹyọ kan ò lè borí ìdẹ́ra méjì ṣe é báyìí sí ṣe ló fi jẹ́ sí pé gbogbo ìgbà kígbà téèyàn bá wà nínú dìk téèyàn bá wà ní òfin pẹpin kó máa retí kí ni alfaraj kó máa retí ìsípayá gbogbo ìgbà téèyàn bá wà nínú ẹsùrù téèyàn bá wà ní òfin pẹpin kó máa retí yusuru ìdẹ́ra ń bọ̀ ṣe é yàrá so eléyìí báyìí ni ìsẹ̀mí ayé eléyìí tá ń lò so a ma wa nu ilera lawon asiko kan sugbon ta ba ti wa nu nira yen eja ma re ti pe idekun ti de so ile bayi o na ni awon nkan ti a mujadi fun wa ni shoki hadha wallahu alam subhanaka allahumma hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.